of Africa, all over the world. Thank you.
lẹ́yìn àwọn abọ́bakú tá a ṣe pẹ̀lú rẹ̀ tí ń lọ bí méjìlá a tún wá mú àrẹ̀mọ náà a rí mọ́lẹ̀ lóòyè. Ẹ̀yin aláṣẹ́kù ó dọ́wọ́ yín o ẹran lọ́wọ́ o mi ò mọ tá a ṣe sẹ́lẹ̀ yìí o àmọ́ wọn gbé o. Kọ́mọ rẹ̀ ó sì gbẹ́yìn kọ́mọ sáyé.
yo wa da fun emi wa fe paro re mo fe da pada ka ma se mo tori o ti o da ni e je ko are ka re aya re mo ko mo bo ba ti e ka di esi a se fari ku ta je takara je wa dori ati o da to bi omu mo ka di esi a are o sa ta emi mo ni o e tun ro alaafin ati ba oba ni mi mo pa lori ohun gbogbo ko se to le ye mi lowo ewo emi le ye lowo ewo atiba atiba se da de se da de se a pe ka yo mo baje ko ro mo baje ka wa mu kini ka gbe lowo lowo fo wa fa be se ko ma fi ko ma fi abe se fi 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 pala se Kemi o ma lu king basa baba
I'm sorry.
lábẹ́ àti ọ̀yọ́ kan ọ̀rọ̀ ni ṣọ́ ẹ̀ẹ̀gọ́ mọ̀ sí ẹ̀ tẹ́ntẹ́ kọ́nù àbí tààyò ẹ̀ẹ́ntà ààyò àbí ẹ̀ṣẹ̀ tẹ́ntẹ́ kọ́nù. O se wa jeje lo yo ni se be lẹ́nu ọ̀nà yàrá agbára ni ọ rí àgbò ọdẹ mi ní gbangba. Ah, lọ́gbọ́n ọkẹ mọ̀ wọ́pọ̀ bí yín rí. Ìjẹ́ kan náà nìkan bẹ̀. Báwọ̀ bá wọkọ̀ bìbí rí ó sì wọ́n rò nínú. Ìyàwó ẹlọ́bá mi mú fẹ́. Fáyà ẹ̀kọ́ mi fún ọ. Production. And like we all know, the stage production is getting dead and dead. And we believe that we have to go back to our roots. For many people that doesn't know our root, the theater or cinema start from stage production. Cinema, video, celluloid, everything start from stage production. And the actor, whoever called him or herself superstars that have not been able to climb the stage to act as an actor, he or she is nobody, he's not an actor. That is what we're trying to say, that our people should go back to stage so they can learn more. At the same time, the audience, our audience, should come back to stage production
These are the thing that is so live. What we're talking about, live performance, this is real. This is not cinema. So it is very important that we find ourselves to our root, especially our audience. We need to learn more about our culture. We need to learn more about our history. You're welcome. God bless you. You've heard it all from the legend himself, Chief Koran. Yeah. So let's go. This is Aladdin, and this is our daddy. Adisa, Kowe. No, not Kowe, Adisa Balegba. Adisa Balegba. Adisa Balegba. And that's our daddy. Is the Osun. Okay. Daddy, I love your heart. This I love your acting so much. Thank you. As in Otun in this production. Yes. I love your acting. Thank you, sir. Thank you very much. God bless you, sir. I have my daddy here. He's a legend, and I'm being honored, and I have the pleasure to meet my daddy here. His name is Anyowale Albert. Yes, he is one of the pioneers of what we call theater in theater industry. So it's a pleasure meeting you, sir. You're welcome, sir. Thank you, sir. So this is my daddy here. Yeah, my big daddy, Uncle Yemi Remy. Oh, it's a pleasure meeting you again, sir. It's been a very long time now. Oh, yes. I'm happy to see you back. Thank you very much, sir.